Abẹ̀wá ẹ jẹ́ kí gbogbo wa ká dìde ká jà fún ẹ̀tọ́ wa o. Yorùbá nation is not going back. Yorùbá nation is not going back. Yorùbá nation is not negotiable. Bẹ́ẹ̀ ni arọ àwọn olóṣèlú wa ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú. Ẹ má jẹ́ ká ti torí tá a fẹ́ jẹ àwọn ògo tí ń bọ̀ lọ́nà kí la fẹ́ fílẹ̀ fún wọn o. Ìyà ń jẹ àwọn ènìyàn. Sọmọ tání kò gbọdọ̀ mímọ́, sọmọ tání kò gbọdọ̀ lọ ilé ìwé mọ́. Kí ló dé orílẹ̀-èdè yìí Nàìjíríà yìí ó tó gẹ́ tí ò bá wú ọ̀bá yìí. A fẹ́ restructuring o, no more restructuring. Yorùbá nation is what we want. That is it. Yorùbá sovereignty nation is what we want. Yorùbá nation is what we want. We say no to Fulani killing. Kí ló dé ní ẹ máa fi ẹran jẹ oko wa nítorí ká lè kó èrè oko tí wá bá wa. Kí ló dé? A nílẹ̀ tó lọ́ràá, à ń dáko, a lè dóko mọ́, àti ìṣòro nínú ilé ó dógún lórí ilẹ̀ wa. Ìpànìyàn ó gbọ́dọ̀ dópin nílẹ̀ Yorùbá o. Yorùbá nation is no going back. Yorùbá nation is no going back. Yorùbá nation is no going back. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ àwọn èèyàn wá ti gbé pláyà lọ ní ọ̀hún yẹn. Ìpínlẹ̀ Ọ̀ṣun láwà ẹ̀jẹ̀ tó máa pín pláyà fáwọn ènìyàn. Ìpínlẹ̀ Ọ̀ṣun láwà ẹ̀ nílùú Òṣogbo.